Àríkẹ́ olóhùn iyọ̀ mo tún ti wá débi ọlọ́tọ̀ tó pé tòun ọ̀tọ̀. Àròyé sánisẹ́ bàkà igbe kíké sánisẹ́ yẹ ó yá kárẹ̀lé Akui o ní Ilé Ifẹ̀. Mo lákìhàn nífẹ̀ẹ́ mo dọ̀rún tán mo jẹjẹ mọ́re mo dàgbàgbà fẹ́ mẹ́fẹ̀ẹ̀fà. Ẹ̀yin lọ́mọ onígèlèrà Akui ọmọ abìmọ̀sọ̀ dídùn. Ẹmújọ́ kẹfà ẹmúrú pàṣà nínú gbòòkú sọmọ. Ògúngbénú ọgbọ́dọ̀kọ Akui. Èrò tó mìíràn Akui ẹ má yà sósì ọ̀tún ni ẹ mọ́ lọ. Ọmọ ọ̀dọ́ olé nìyí ọmọ ọ̀dọ́ oko ọmọ ọ̀dọ́ fàyẹ̀nà sòrò. Àkàrà oko ìdó abara funfun ọmọ ọ̀tún fẹ̀ ọmọ òsì fẹ̀ nìyí. Ọjọ́ ọ̀dọ́ bá mọ̀mọ́ mi rodò méè níroko. Ọmọ wọn lókè ẹ̀sìn mìrìn mo bá wọn dókè ẹ̀sìn mìrìn nílé èdò. Òkè àti pẹ̀rin ńlá òkè àti pẹ̀fọ̀n òkè àti pàtùkù abẹnú bọ́bọ́bọ́. Èrò kómírèlé ayé ẹ kíyè sáyé ká ẹ má bàa gòkè ré sódò. Sòókò níyó ọmọ àbùbù ọlá ọmọ òjìgìdìrẹ ọmọ ọ̀pẹ láǹbùà. Ẹ̀yin lọmọ òyìnbó òde Akui àmọ́ ròrò lágbo.